It is the popular saying that an healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind of Nancy Oshogbo is a watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. ìlera tó dájú láàbò tó péye. ara ẹ̀ wá gbọ́. bẹ́ẹ̀ni gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun o ẹ̀já kan sára sí gómìnà wa sẹ́nitọ̀ Adémọ́lá Jackson Nurudeen Adeleke fún bí wọ́n ṣe bu ọwọ́ lu àjọ OAS láti máa tẹ̀síwájú fún ìlera pípé gbogbo ènìyàn lọ́ṣun. káyọ̀ ọgọ́rùn ọjọ́ tí gómìnà dé ọ́fíìsì nípínlẹ̀ Ọ̀ṣun kó lè ládùn káwọn ènìyàn ó sì jàǹfààní ìlera pípé. àjọ OAS ti ṣe àgbékalẹ̀ fífi orúkọ àwọn ènìyàn tí wọn ò rọ́wọ́ họrí láwùjọ sílẹ̀ láti lè lẹ́tọ̀ọ́ sí ètò ìlera pípé káàkiri gbogbo wọ́ọ̀dù nípínlẹ̀ Ọ̀ṣun 332 wards. ìforúkọsílẹ̀ máa gbéra sọ láti ọjọ́ kìíní sí ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejì ọdún tí a wà yìí. ìṣèjọba gómìnà sẹ́nitọ̀ Adémọ́lá Jackson Nurudeen Adeleke àti àjọ OAS wọ́n rọ gbogbo ènìyàn láti tẹ̀lé ìlànà àtẹ̀lé ẹ̀wá gbọ́ àwọn iléeṣẹ́ OAS business office tó wà ní ẹsẹ̀ kòkó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn alákòóso ilé ìwòsàn alábọ́dé káàkiri gbogbo wọ́ọ̀dù ni wọ́n máa ṣe ìforúkọsílẹ̀ àwọn ènìyàn mẹ́wàá tí wọn ò rọ́wọ́ họrí ṣùgbọ́n tí orúkọ wọn wà nínú ìwé lọ́fẹ̀ẹ́. àjọ OAS wà káàkiri ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0700-225-56447 tàbí www.osia.ng. OAS, providing access to qualitative healthcare without tears. ayọ̀ ti dé mo ní kẹfà mọ́ra sólò ìfà ti dé mo ní kẹfà mọ́ra ìlera ti dé. Our government will give premium attention to the improvement of the primary health care services. We will improve the working conditions of health workers and expand the coverage of our health insurance scheme. We plan to establish a standard diagnostic center using the public-private partnership model and adopt measures that will retain medical practitioners in Osun State. As Governor Ademola Nurudeen Jackson Adeleke on the day of his inauguration, among the promises made to the people of Osun State in reciprocation of the overwhelming affection displayed to him by the people, he promised to expand the coverage of Osun Health Insurance Scheme, since the scheme is primarily established to provide for the residents easy access to quality healthcare services without tears on equitable basis. Governor Ademola Nurudeen Jackson Adeleke is from the dynasty who really understands the essence of living, which is to be a blessing to mankind, because any help being rendered to the fellow being is a service to the supreme being. This, however, informed the step taken by the wife of the governor, Mrs. Ngozi Adeleke, who acted promptly to render assistance to the indigent family of 6 already who God had added triplets to. As it is the popular saying that behind a successful man is a good wife, to complement the efforts of her husband in fulfilling his pledge of making the welfare of the people of the state his top priority. As the wife of the governor visited the triplets and presented them with gifts, she also paid their hospital bills because the triplets were born through cesarean section. The action of Mrs. Ngozi Adeleke, however, informed the decision of Osun Health Insurance Agency to decide to enroll the whole family of 9 into Osun Health Insurance Scheme, since enrollment of 3,320 vulnerable people into Osun Health Insurance Scheme is ongoing to mark the 100 days of Governor Ademola Nurudeen Jackson Adeleke in office. The Executive Secretary, Dr. Samuel Adeniyi, therefore directed a front desk officer from Osun Health Insurance Agency to go to the house of the parents of the triplets to register the whole family. Abdulaziz Babatunde is the neighbor of the parents of the triplets. I put call across to some politicians in which I did the little I can, and
To my surprise, the wife of the governor later came to the assistant and she did excellently well. She done very well and we are even happy about it. So kudos to the state government. But when I registered them into this program is even, I give kudos to them. With the humanitarian service and other area, I salute their courage and it's a good idea and it's a welcome one for the progress and development of the family, cause of the situation and the economy of the country as at now. It really helps a lot. I give kudos to them. As regarding it, it's a welcome program. This one is called Insurance Agency. Yeah. Well, kudos to them as well for the job well done. And I believe they can still do better than this. I commend their efforts. I pray for them. They will never labor in vain. Everything will be all right with them and their family by the special grace of God. On the second day of the enrollment of the parents of the triplets and their children, the Executive Secretary led the leadership of Fortune Health Insurance Agency in company of the Special Assistant to the Governor on Electronic Media, Mr. Muyiwa Adejuwon, to visit the triplets and felicitate with the family, where the triplets were presented with a carton of baby food. Among the visited team were Director of Programs, Osun Health Insurance Agency, Farm Olazukanmi Sumonu, Director, Planning, Research and Statistics, Dr. Adebisi Olalere, Director, Standard and Quality Assurance, Dr. Shina Igbalaye, Director, Administration and Supplies, Mr. Arowolo Eluyemi. Mr. Adebayo Hamid, the father of the triplets, who is a roadside mechanic, and his wife, Mrs. Ganiyat Ahmed, who is a petty trader, were full of gratitude to the wife of Osun State Governor, Mrs. Ngozi Adeleke, and Osun Health Insurance Agency, being led by the Executive Secretary, Dr. Samuel Adeniyi Ogini, who is the chairman Forum of Executive Secretaries, State Health Insurance Agency in Nigeria. The maternal grandmother of the triplets, Mrs. Titilayo Oyediran, was also full of gratitude to the wife of Osun State Governor and the leadership and members of staff for Osun Health Insurance Agency for their kind gesture towards a family. The Executive Secretary, however, used the occasion to educate the people on the importance of participating in social health insurance scheme. He explains further on the basis of the visit of the leadership of Osun Health Insurance Agency to the triplets. So we had to go and visit that family that God has just blessed with a set of triplets. The father is a roadside mechanic, while the mother, just sells little things. That the whole of the thing she's selling is not even up to 2,000 naira. And when you see such a family being blessed with 3 children all at once, if they were the first, that would just have been okay. But this family already had 4 children. So right now, they have 7 children with these triplets that has just been added to the family, with no visible, viable source of income. And that is why Osun Health Insurance Agency, through the Vulnerable Group Program of the OEs, that is the Osun Health Insurance Scheme, had to go to enroll them so that the parents and these children can continue to receive medical treatment without having to pay a kobo under the state social health insurance scheme. And this is exactly the beauty of social health insurance. People who are employed will pay a premium from their salaries. People who are not employed will pay a premium from their daily earnings, whereas people who do not have any viable means of livelihood can also enjoy the same benefit package that the people who are employed, whether self-employed or employed by government, are also enjoying. This is the spirit of social solidarity that drives social health insurance, and that is why we have been there. And then we thank God for our governor, Senator Ademola Nuruddin Jackson Adeleke, who at his inauguration stated very clearly that he would strive to expand the coverage of Osun Health Insurance Scheme, that more residents of the state will be able to benefit from the scheme. This is one of
the evidence of that. Now we are going to enroll this. That family is a family that has the man, the wife, and these 3 children that have just been born that are vulnerable, and then of course we have others in the family which will be catering for. If we don't cater for them, we know that will be a very big problem, not only for the family but for the entire society. So this is the picture of it. So we thank His Excellency who has actually enunciated that as one of his policies to take care of the health of the people in this state. And we are ready to continue the process of ensuring that the vulnerable people in this state are covered under the vulnerable group program of the Osho Health Insurance Scheme. ìlera tó dájú làbò tó péye. ara ẹ̀ wá gbọ́. bẹ́ẹ̀ni gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun o ẹja kan sára sí gómìnà wa sẹ́nitọ̀ Adémọ́lá Jackson Nurudeen Adeleke fún bí wọ́n ṣe bu ọwọ́ lu àjọ OAS láti máa tẹ̀síwájú fún ìlera pípé gbogbo ènìyàn lọ́ṣun. káyọ̀ ọgọ́rùn ọjọ́ tí gómìnà dé ọ́fíìsì nípínlẹ̀ Ọ̀ṣun kó lè ládùn káwọn ènìyàn ó sì jàǹfààní ìlera pípé àjọ OAS ti ṣe àgbékalẹ̀ fífi orúkọ àwọn ènìyàn tí wọn ò rọ́wọ́ họrí láwùjọ sílẹ̀ láti lè lẹ́tọ̀ọ́ sí ètò ìlera pípé káàkiri gbogbo wọ́ọ̀dù nípínlẹ̀ Ọ̀ṣun 332 wards ìforúkọsílẹ̀ máa gbéra sọ láti ọjọ́ kìíní sí ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kejì ọdún tí a wà yìí. ìṣèjọba gómìnà sẹ́nitọ̀ Adémọ́lá Jackson Nurudeen Adeleke àti àjọ OAS wọ́n rọ gbogbo ènìyàn láti tẹ̀lé ìlànà àtẹ̀lé ẹ̀wá gbọ́ àwọn iléeṣẹ́ OAS business office tó wà ní ẹsẹ̀ kòkó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn alákòóso ilé ìwòsàn alábọ́dé káàkiri gbogbo wọ́ọ̀dù ni wọ́n máa ṣe ìforúkọsílẹ̀ àwọn ènìyàn mẹ́wàá tí wọn ò rọ́wọ́ họrí ṣùgbọ́n tí orúkọ wọn wà nínú ìwé lọ́fẹ̀ẹ́. àjọ OAS wà káàkiri ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0700-225-56447 tàbí www.osia.ng. OAS, providing access to qualitative healthcare without tears. fàmọ́ra ẹ̀mí gígùn lọ́sàn yà kò sóhun tó pọ̀ jù láti fi wá rẹ̀ tó bá fẹ́ kára máa jí pépé. tí a bá rántí lọ́jọ́ náà gan-an tí gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke gba ẹkù dà láti bẹ̀rẹ̀ sí ní tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ara àwọn ìlérí tó ṣe fún àwọn ará ìlú ni láti mú kí ìmúgbòòrò dé bá ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún àǹfààní àwọn ará ìlú nítorí pé àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ni èrèdí ìdásílẹ̀ rẹ̀ dá lórí wípé kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ní àǹfààní pẹ̀lú ìrọ̀rùn sí ètò ìlera tó péye tí kò gbomijé lójú ẹni tí kò sì jẹ́ pé ìṣojú ṣáájú wà fún ẹnikẹ́ni. bó ti ṣe jẹ́ pé gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke wá láti ìdílé tó ní ìmọ̀ kíkún nípa ìrànmọ́nìyàn lọ́wọ́ ní èyí tó jẹ́ iṣẹ́ ìsìn sí Olódùmarè ọba àṣẹ̀dá. èyí ló mú kí ìyàwó gómìnà Erelu Bọ́sì Adeleke ta kánkán láti lọ dìde ìrànlọ́wọ́ fún ìdílé kan tí kò rọ́wọ́ orí tí Olódùmarè ṣẹ̀ṣẹ̀ fi ìbẹ́ta ta lọ́rẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń sọ wípé àṣeyọrí eré ọkùnrin kò sẹ̀yìn àtìlẹ́yìn ìyàwó rere. ìyàwó gómìnà Adeleke gbé ìgbésẹ̀ yìí láti fi kún ọkọ rẹ̀ lọ́wọ́ fún ìmúṣẹ ìlérí rẹ̀ wípé ìgbáyégbádùn àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó jẹ òun lógún lórí àlééfà. èyí náà ló sì wú àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun lórí láti pinnu láti kó gbogbo ìdílé náà tí kò rọ́wọ́ orí tí Olódùmarè ṣẹ̀ṣẹ̀ fìbẹ́ta ta lọ́rẹ sínú àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí akọ̀wé àgbà àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun dókítà Samuel Adeniyi Ogini ti ṣe ránṣẹ́ sí bàbá ìbẹ́ta náà láti yọjú sí ilé iṣẹ́ àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun. bàbá ìbẹ́ta náà ọ̀gbẹ́ni Adébáyọ̀ Ahmed ní ọ̀rẹ́ rẹ̀ bá kọ̀ wọ́rìn wá sí ilé iṣẹ́ àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun. kì í ṣe pé a fẹ́ sanwó àkàrà ló gbà lọ́dọ̀ọ̀dọ̀ ìjọba látara wípé ìyàwó wa ìbẹ́ta nígbà tí Ọlọ́run sì padà fún ọdún mẹ́ta ó ti jẹ́ pé àwọn ọ̀gbà tí Ọlọ́run dì síbẹ̀ nígbà pé ó ṣe kéde mẹ́ta náà bóyá látara wípé kò sí nǹkan ìyàwó gómìnà wa Adémọ́lá Nurudeen Jackson ìmọ̀lẹ̀ so that bá a ṣe ránu gbà látọ̀dọ̀ wọn á fẹ́ ṣe insurance fún àwọn ọmọ náà láti ṣé àwọn ọmọ yẹn nìkan náà fẹ́ ṣe fún ni àbúfẹ́yìn àti bàbá àti ìyá lọ? fún àwa àti bàbá bó tilẹ̀ jẹ́ pé èmi gangan kí òbí ọmọ náà ẹ tó kì ìbọn fún rìn ọ̀rẹ́ mi tó kì ìbọn fún ní tọ́lọ̀ fi lè sọ bàbá ṣé ẹ̀yin nìkan ni ìjọba ní ká ṣe fún ni àbẹ́ àti ẹ̀yin àti ìyàwó àtàwọn tẹ́ ẹ ti ní sílẹ̀ tẹ́lẹ̀? èmi àti ìyàwó àti ọmọ àtàwọn tá a nílẹ̀ nílẹ̀ as honourable láti jẹ́ kó lè ràn mí lọ́wọ́.
gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún àjọ ètòfò ìlera ti ṣe darí òṣìṣẹ́ tó wà ní ìgbọ́nu ìforúkọsílẹ̀ láti forúkọ gbogbo ìdílé ẹlẹ́ni 9 náà tí kò rọ́wọ́ rí sínú ìdójútòfò ìlera. òṣìṣẹ́ náà ti kọ ìròyìn tí ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọdẹ́wùmí Kòsòdí sì lọ sí ilé bàbá ìbẹ́ta náà láti lọ forúkọ gbogbo ìdílé náà sílẹ̀. lọ́jọ́ kejì tí àwọn òṣìṣẹ́ àjọ ètòfò ìlera lọ sílé bàbá ìbẹ́ta láti lọ forúkọ ìdílé náà sínú àjọ àdójútòfò ìlera, bàbá ìbẹ́ta ẹni tó jẹ́ mẹkáníìkì tíyàwó rẹ̀ sì ń ta ọjà kéékèèké sínú ètò ìdójútòfò ìlera láti máa jẹ àǹfààní ìlera tó péye láláìsan owó kan bó ti wù ó mọ. akọ̀wé àgbà fún àjọ àdójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun dókítà Samuel Adéníyì Ògínní kó àwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ náà sòdí lọ ṣàbẹ̀wò sí àwọn ìbẹ́ta àti láti dáwọ́ ìdùnnú pẹ̀lú ìdílé náà tó Olódùmarè fi ẹ̀bùn ìbẹ́ta ta lọ́rẹ níbi tí wọ́n tún ti gbé ẹ̀bùn fún àwọn ìbẹ́ta náà. a wá láti àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun tó ń pè ní OIS. mi mọ̀ bóyá ti gbọ́ OIS rí rárá, ẹ mọ̀ ń gbọ́ lórí rédíò. ká nígbà tó ti lóyún ni ẹ ti wá bá wa gbogbo ọ̀rọ̀ wípé ó lọ ń san ẹgbẹ̀rún lọ́nà 300,000 kọ́lẹ́ lẹ́sàn ìyẹn ìbá mákàtí ẹ̀wọ̀n torí wípé àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun tí ìjọba dá sílẹ̀ àwọn náà ní ká máa ṣètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun tó ń pè ní OIS. OIS sì rèé ńgbà tí gómìnà wa tuntun tí wọ́n dórí oyè wọ́n sọ wípé àwọn ó ṣiṣẹ́ láti mú kí ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun kó tún gbòòrò sí nǹkan tí wọ́n sọ nìyẹn. adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun dẹ̀ rèé nǹkan tó dúró fún ni wípé kí olúkúlùkù olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun wa yìí ní ìgbàkígbà tó bá nílò ìtọ́jú kí wọ́n lè rí ìtọ́jú tó péye láì ṣe pé bóyá wọ́n lọ kọ́sọ́ngbó àbọ̀ ń lọ bìkan tó yẹ pé wọ́n ti nílò ìtọ́jú wọn bó ṣe ẹ̀ka tọ́jú wọn. ṣé nǹkan tí mo sọ yé yín èdè tá a ṣe gbé kalẹ̀ nìyẹn. ìjọba ọ̀dẹ sọ wípé òun ò tọ́jú àwọn èèyàn ìga bíi 4 ló wà, táwọn òṣìṣẹ́ ìjọba wà lọ́tọ̀, táwọn ọmọ iléèwé gíga ó wà lọ́tọ̀, táwọn ìṣòwò káràkátà ó wà lọ́tọ̀, lẹ́yìn táwọn ẹni tí ò rọ́wọ́ orí náà wà lọ́tọ̀, táwọn ẹni tí ò sì rọ́wọ́ orí ibẹ̀ ni a rí wípé àwọn náà fọ̀ sí. ṣe understand? so ká ní pé láti bẹ̀rẹ̀ ni ọkọ ti sọ pé àtò tó bá ti ṣe scan tán rí wípé ìbẹ́ta ló ń bọ̀ yìí o wọ́n ti wá àti ṣètò fún wọn tó ti yẹ. ṣùgbọ́n láìsí pọ́ńtì ẹ̀ṣẹ̀ náà bá ti ṣe gbọ́ wípé Ọlọ́run ṣe oore báyìí fún yẹn kò kún sí alágbára òríṣẹ́ Ọlọ́run bó ṣe wọ Ọlọ́run ní ṣọlá rẹ̀ nígbà tó Ọlọ́run sì wá kọjú sí wa ṣe oore yìí fún wọn àní pé ó yẹ kí àwa náà wá ní orúkọ gómìnà wa sẹ́nitọ́ Adémọ́lá Nurudeen Jackson Adeleke òun la ṣe wá. kí dẹ̀ ní nǹkan tán ní ká wá ṣe iṣẹ́ tán fi lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun fún àwọn tí ò rọ́wọ́ rí òun náà ni wípé ká ṣètò ìlera fún wọn lọ́nà tó péye tí kò sì ní nílò pé ká ná kọ́bọ̀ nínú àwọn nǹkan tí ó bá ti ní í ṣe pẹ̀lú ètò ìlera tó wà nínú basket a ní nǹkan tó ń pè ní benefit package tá a tọ́jú wọn tí wọn ò ní nílò láti san owó kankan. àwa bí òṣìṣẹ́ ìjọba báyìí a sì máa san 10% nínú owó oògùn tó bá fún wa lọ tútù tá a bá lọ ṣùgbọ́n tí wọn ò nílò láti san kankan. so ìyẹn ni ara àwọn èèyàn wọn wá síbí lánàá pé kí wọ́n wá capture wọn wọ́n sì ti ṣe yẹn. ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún àjọ tó ń ṣe ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun àti àwọn tí gómìnà yàn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ṣe tó wà nígbọnú ètò ìròyìn òun ni àwa SA to the governor on media àwọn náà ni wọ́n wà wọ́n bá wa ṣiṣẹ́ pọ̀ náà ni. so lórúkọ gómìnà wa àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni a ní pé ká wá láti wá rí àǹfààní tó wá wà nù kíní yìí ẹlòmíràn ní wọn ò gbowó lálẹ̀ fún wa wọn ò ṣe ọ̀rọ̀ owó kọ́ lélẹ́yìí o nǹkan tá a mú wá fún yín ó kọjá owó. àwọn ọmọ pé gbogbo orú nǹkan báyìí pé ó wà torí ń jọ tí ó ya scar ẹni ìyá ìyá wọn ń jọ tó ya scar ó ní mọ́mì mi
nǹkan mọ̀ ti ṣẹlẹ̀. wọ́n ní mẹ́ta ni. ìwọ ló ní kó mọ wọ̀ ní ìdánù ó ní ò lè wọ̀ dànù òótọ́ ó ti ní díẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀ bòtí tí nǹkan bá fẹ́ wáyé yóò wáyé kò sí tá a lè ṣe sí tó bá lọ wọ́yàn ilé ìsìn tó bá lọ kú bó ní kí n yà sí. àwọn ọmọ tó wà lẹ́ ńkọ́. àwọn ọmọ tó wà lẹ́ agbára mi ò gbé láti sọ pé màrá gàbọ àti pé mi ì fẹ́ sọ kankan nù nínú yín ọlọ́run ò sì di orí bẹ́ẹ̀ tó bá ṣe pé àwa mọ̀ pé irú nǹkan báyìí wà ní àá mọ̀ bí a ṣe gbé ìgbésẹ̀ kó tó di pé bímọ. ṣùgbọ́n ẹ ti ń gbọ́ lórí rédíò ẹ̀ kàn mọ̀ pé. gbọ́ lórí rédíò mi ò mọ̀ pé àǹfààní irú eléyìí wà fún un só ti ń yé mi ì mọ̀ pé àǹfààní irú eléyìí wà tọ́ra sọ́fà díẹ̀ kó tó di pé ó bímọ ó fi kílíníìkì rẹ̀ torí píráfẹ́ẹ̀tì náà ní lọ lọ́wọ́ ni ká má wulẹ̀ lọ sí láìtẹ́ẹ̀kì tí wọ́n ní ká lọ pé ká máa lọ sí hospital hallelujah bá a sì ṣe débẹ̀ níwájú ọlọ́run àti èèyàn láì tí ì san kọ́bọ̀ ó ṣiṣẹ́ ìyanu nínú ayé wa torí ó ti ń bíléèdì ẹ̀jẹ̀ kó tó di pàdán ó sì ṣiṣẹ́ yẹn ó wú mi lórí mo rẹ́ mi ìyà. ààrẹ mi ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ ṣeun adúpẹ́ lọ́wọ́ ọlọ́run lágbára ọ̀rọ̀ ẹ̀ ní fojú sunkún ọmọ ìjọba náà sì rí ara àwọn nǹkan tí wọ́n rí ní ẹ̀tọ́ fi sọ pé ká máa ṣe wé ètò yìí torí pé owó alámọ̀ bí ìlú ṣe rí àti tọ́jú ọmọ kan ṣoṣo ń sin àmọ̀ bó ṣe rí ká má ṣàṣọ pé ìtọ́jú ọmọ mẹ́ta ṣùgbọ́n eléyìí nípa ètò ìlera wọn lágbára ọlọ́run bí ètò wa bá ṣe ń tẹ̀síwájú ní ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun lọ́dọọdún a lè máa rẹ́gísítà wọn ká sì máa lò wọ́n fún mi ká sì máa fún wọn ní ìtọ́jú lábẹ́ àjọ ètò OIS tí àjọ OSHA tí wọ́n ṣe ètò ẹ̀ so nǹkan kékeré náà ẹ̀bùn kékeré wà tá a gbé wá fún yín please OSI ó gbé wá. ẹ ṣe sá. eléyìí náà kékeré ni ṣùgbọ́n ara rẹ̀ ni tọ́lá mọ̀ wípé wọ́n bá ní ọmọ mọ̀yàn nìkan mọ̀yàn títí tó fi máa mu ọyàn mélòó ni ìyá gan tó fẹ́ mu mélòó ni ìyá tó fẹ́ mu ọyàn láyé àwọn mẹ́ta yìí so a ní ká gbélé fún yín lórúkọ gómìnà náà la gbé fún yín kátó nǹkan ni ti baby food láti at least láti support oúnjẹ tí ń jẹ then bí ìyá náà bá ti ń jẹun ọmọ náà lè mọ jẹ díẹ̀ nù eléyìí. ilé náà kò ṣàìfẹ́ mí ìmoore hàn sí ìyàwó gómìnà àti àjọ ètòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun. ìṣẹ́gun ò ní jóná túbọ̀ máa tẹ̀síwájú yóò máa gbòòrò sí ni o àdúpẹ́ lọ́wọ́ wọn gan-an wọ́n ṣe dúpẹ́ nínú ayé wa o. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn òbí tí ìbá ṣe ìyàwó gómìnà mi tí ní kúrò lọ́sibítù o mo dúpẹ́ OIS náà mo dúpẹ́ lọ́wọ́ wọn tọ́ni àwájú ètò ìlera ọ̀fẹ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà pa àwọn náà ò ní pín o. a dúpẹ́ o àmọ́ lóore ìjọba wọn mọ̀ tẹ̀síwájú o wọn ò ní ṣiṣẹ́ ṣe o wọ́n mọ̀ lo òkè sí iléeṣẹ́ wọn ò ní jóná o a dúpẹ́ gan gidi o ọlọ́run ó ṣe dáadáa fáwọn náà jọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun adúpẹ́ o oore tán ṣe fún ìdílé ya àmọ́ lóore o iléeṣẹ́ wọn ò ní jóná pẹ̀lú ògo Ọlọ́run iléeṣẹ́ wọn mọ̀ tẹ̀síwájú o wọn ò ní dààmú o adúpẹ́ àmọ́ lóore wọ́n ṣe o. lórí ètò àwọn adójútòfò kí wọ́n ṣeun púpọ̀ àti iléeṣẹ́ wọn àtàwọn adarí Ọlọ́run jẹ́ kẹ́lì kọ̀ọ̀kan ṣiṣẹ́ ṣe nù wọn àdúpẹ́ lọ́wọ́ wọn ó jẹ́ ètò jẹ́ kóríyá látàrí wípé nígbà tẹ́mi náà gbọ́ inú mi náà dùn because ó ṣe kò ṣe ó ní nǹkan tó máa di lẹ́yìn pé irú ìgbésẹ̀ báyìí kì í ṣe pé ẹ mọ̀ fún wọn ní paracetamol ẹ mọ̀ fún wọn ní vitamin C nìkan yóò jẹ́ oògùn tó jẹ́ pé yóò máa jẹ́ nǹkan tó jẹ́ afáralókun àtàmọ́ ẹ yẹ pé tí wọ́n bá lórí igbá gan àti rírú ẹ̀rà yóò sọ wọn rí pé àǹfààní ńlá ló jẹ́ fún irú àwọn ìdílé àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn adójútòfò ìlera ọlọ́àṣìkò dáadáa fún iléeṣẹ́ wọn ní bàjẹ́ àwọn ló ní ṣiṣẹ́ ṣe lágbára lọ. wọ́n bá wa san hospital bill wọ́n ṣe ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ọmọ àti àwa náà ní abẹ́ ètò OIS. dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ìjọba wọn ò ní dàrú o wọ́n mọ̀ lọ ìtẹ̀síwájú níbi gíga ni wọ́n mọ̀ lọ dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun. akọ̀wé àgbà fún àjọ ètòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun dókítà Samuel Adéníyàn Ògínní sọ̀rọ̀ síwájú sí i.
a ṣẹ̀ṣẹ̀ lọ kí ìdílé tí Ọlọ́run fi ẹ̀bùn ìbẹta ta lọ́rẹ. Ìdílé yìí bàbá àwọn mẹkáníìkì ní í ṣe lẹ́gbẹ̀ẹ́ títì, ìyá wóróbo ní ń ta gbogbo nǹkan tí ń ta gan kò tẹ́gbẹ̀rún méjì. Ọlọ́run sì fún wọn ní ọmọ 3 lẹ́ẹ̀kan ṣoṣo. ẹ rí wípé gbogbo àná la rí ibi tí wọ́n ń gbé níbẹ̀ yẹn, ẹ rí pé àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ àwọn tí ó yẹ kí ìjọba tọ́jú lábẹ́ ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun tá à ń pè ní OEC ní ìga èyí tó jẹ́ wípé ó ń pèsè fún àwọn tí ò rọ́wọ́ rí. Tá a bá lè yàn rọ́wọ́ rí, mi rò pé ó tún lè burú ju èyí tá a rí níbi tí a lọ yìí lọ. Tá a rí wípé ibi tá ń gbé, iṣẹ́ tí wọ́n ń ṣe àti gbogbo ẹ̀, ẹni tí ń gba owó lójú méjì gan àti tọ́jú ọmọ 4 àbámọ́ 3 gan ó nira. Ká má ṣe sọ wípé ẹni tí ó ṣe máa tọ́jú ọmọ 7 lákòókò tá a wà yìí. Torí ẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìṣàkóso gómìnà wa sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Nurudeen Jackson Adeleke náà fi ní wípé àwọn náà máa ṣiṣẹ́ láti rí wípé ètò ìlera, ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun ó gbòòrò sí, láti rí pé àwọn ẹlòmíì tí ó wọ̀ tó rọ́wọ́ rí wọ́n tún wọnú ètò yẹn, kí àwọn àjọ wa kọ́ lè máa ṣe ètò yẹn fún wọn. Ó ní ó mú wa lọ síbẹ̀. Ẹ sì rí wípé a mú ẹ̀bùn láti àjọ wa a mú lọ fún wọn ká tẹ̀lé máa tọ́jú àwọn ọmọ yẹn nípa oúnjẹ táwọn ọmọ yẹn máa jẹ, kí wọ́n lè kí ìlera wọn kó lè jí pé. Èkejì náà ni wípé a ti wá forúkọ wọn lẹ̀ báyìí ní abẹ́ ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, èyí tó jẹ́ pé wọn ò ní nílò láti ná kọ́bọ̀ láti lọ gba ìtọ́jú tó wà lábẹ́ ní gbogbo àwọn ìtọ́jú tó wà nínú benefit package wa tá a ti kọ sílẹ̀. Gbogbo nǹkan tó máa nílò láti inú bẹ́ẹ̀ wọn ò nílò láti ṣàkọ́bọ̀ fún, torí wípé ìjọba ti ń ṣe ètò bá ṣe máa tọ́jú wọn.